ìtumọ̀ ìsọnídìọ́mọ-ẹ̀yìn mẹ́wàá nínú Bíbélì. Ohun mẹ́wàá tí ìsọnídìọ́mọ-ẹ̀yìn túmọ̀ sí nínú Bíbélì. Gbólóhùn ìsọnídìọ́mọ-ẹ̀yìn kò sí nínú Bíbélì, ṣùgbọ́n a rí gbólóhùn ọmọ-ẹ̀yìn ní ọ̀pọ̀ ìgbà nínú Bíbélì. Kí ni ohun tí ìsọnídìọ́mọ-ẹ̀yìn túmọ̀ sí? Àkọ́kọ́, ó jẹ́ àjọṣepọ̀ olójú méjì. Lọ́nà wo? Àkọ́kọ́, ọmọ-ẹ̀yìn yìí àti Olúwa tó kú, tó ra ẹ̀mí rẹ̀ padà, tó sì gbà á là. Òun àtolúwa tó wà ní ọ̀run wọ́n jọ ń ṣepọ̀. Olúwa tó wà lọ́run ó ń gbénú ọkàn rẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ní apá kejì, ọmọ-ẹ̀yìn yìí àti asọnídìọ́mọ-ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni, méjèèjì yẹn ni. Bí owó ni, abala bí àtàbala bí. Ìkejì, ìsọnídìọ́mọ-ẹ̀yìn jẹ́ kí a mú ẹnìkan kúrò nínú ọjà ẹ̀ṣẹ̀, kí a wá sáyé ẹ̀ lọ́jọ́ kó lè dàbí Kristi. Bẹ́ẹ̀ ni, ìyẹn ni pé ọwọ́ Ọlọ́run mú ẹni yìí sínkú. Nígbà tó mú, ó mú kúrò ní ọjà ẹrú ẹ̀ṣẹ̀, ó sáyé ẹ̀ lóge, ó sì fẹ́ fi sáyà. Deuteronomy orí 21 ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 14. Ìkẹta, ìpèsè àtòkè wá ni. Ìmúrasílẹ̀ ayé kan láti òkè wá. Ẹni yìí Ọlọ́run fẹ́ lò ó. Olúwa tó wá fẹ́ lò fún ìlò rẹ̀ kí ó bá lè gba ìwé ẹ̀rí mú yege. Olúwa á mú wọnú ìrírí ìrìn àjò ìsọnídìọ́mọ-ẹ̀yìn. Kí Mósè ó tó lè di aṣíwájú fáwọn ọmọ Ísírẹ́lì, Olúwa mú lọ sọ́dọ̀ Jethro. Bẹ́ẹ̀ ni, ìyẹn ni pé ká lè múra rẹ̀ sílẹ̀ fún iṣẹ́ tó lọ́lá tá a fẹ́ fàyè ẹ̀ ṣe. Ìkẹrin, ìtumọ̀ ìsọnídìọ́mọ-ẹ̀yìn ó ní pé kí a gbé ayé kan kaná, ká ṣe é kó jiná. Ìyẹn ni pé ẹni tí Olúwa mú yìí nínú ayé, káyé rẹ̀ tó lè mú òórùn dídùn wá fún Kristi àti káyé rẹ̀ ó tó ṣe é jẹ, Olúwa yóò gbé ayé ẹ̀ kaná, yóò ṣe é. Bẹ́ẹ̀ ni, yóò yan ẹni Ọlọ́run bá yàn fẹ́, ni Ọlọ́run máa ń yan. Ẹni Ọlọ́run bá yan, tó bá yanjú ni Ọlọ́run máa ń mú yan gan. Ìkarùn-ún tí wọ́n ti dáni dúró nù fọ́nrán yìí, márùn-ún tó kù wọ́n sọ nù fọ́nrán tó ń bọ̀. Kí ni ìsọnídìọ́mọ-ẹ̀yìn? Ìsàbà àtòkè wá ni. Ọlọ́run fúnra ara rẹ̀ ó mú ayé yìí wá láti sàbà lé lórí. Yóò mú wá sí abẹ́ ayé kan tí ó máa sàbà lé lórí. Paul sọ fún àwọn ará ní Galatia, ó ní ẹ̀yin ọmọ mi tí mò ń rọbí lé lórí títí a ó fi ṣe Kristi nínú yín. Ọ̀rẹ́ mi, tí fọ́nrán yìí bá ṣe ẹ́ lóore, mo sì mọ̀ pé ó ṣe ẹ́ lóore, fẹ́ràn rẹ̀ kó o pín pẹ̀lú ẹlòmíràn. Tó o bá ní ìbéèrè tó ń tawọ́ tasẹ̀ nú ẹ̀, kọ sínú abala àríwísí. Pàdé mi nínú fọ́nrán tí yóò tẹ̀lé èyí, wọ́n sọ márùn-ún tó kù.